Olúmídé ló kọ mi. Ọmọkùnrin kan wà ní ìgbà kan, òun ní aya kan tí wọ́n sì jẹ́ akúṣẹ̀. Kò sásọ, kò sí bàtà. Oúnjẹ àárọ̀ kì í bá tọ̀sán níbi tí yóò bàtà alẹ́. Wọn ò ní jọ ahéré kan lọ. Kódà wọ́n kúṣẹ̀ ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Inú yàrá ni wọ́n wà tó fi di ọjọ́ kan. Wọ́n gbéra odò. Ọmọkùnrin yìí ní òun ó fi ìwọ̀ bóyá àwọn àti aya òun yóò rí nǹkan jẹ tí aya rẹ̀ sì gbé kété tí yóò fi pọnmi bọ̀ nígbà tí wọ́n bá ń bọ̀. Ọmọkùnrin yìí dódò ó fi wọ̀ títí kò rẹ́jà pa. Ó ti fẹ́ sọ èrò tínú kó tó gbé ọmọ ẹja kan tí ọmọ ẹja yìí sì ń fọhùn bí èèyàn. Ó ní ọmọ lódò lòun kó dákun kó dẹ̀ mí tòun sí. Ọmọkùnrin yìí fárígá ó ní rárá pé báwo lòun ṣe filẹ̀ pé tóun bá fi sílẹ̀ lọ pé ebi yóò pọn àwọn àtayá tòun. Ọmọ lódò yìí bẹ̀ ó ní kó jọ kó fún un sílẹ̀ pé gbogbo tó bá fẹ́ òun ó ṣe fún un. Ọmọkùnrin yìí ní oúnjẹ ni àwọn fẹ́ pé ebi yìí pọ̀. Ọmọ lódò yìí wá dá wọn lóhùn ó ní kí wọ́n kọrí sínú ahéré wọn pé tí wọ́n bá dé ilé wọn ò bá oúnjẹ níbẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ọmọkùnrin yìí gbà ó fi ọmọ lódò sílẹ̀ lọ. Ó gbèrò aya rẹ̀ wọ́n kọrí sílé. Ìgbà tí wọ́n délé wọ́n ṣílẹ̀kùn inú ahéré wọn, wọ́n bu oúnjẹ lọ́pọ̀lọpọ̀, wọ́n jẹjẹjẹ wọ́n yó. Ìgbà tó bú sí gàdà aya rẹ̀ pé ó láwọn ò ní ọ̀rọ̀ kó jẹ́ káwọn tọmọ lódò lọ kó sáà ti ṣèlérí fún àwọn wípé ohunkóhun táwọn bá fẹ́ yóò ṣe fún wọn. Ìgbà tí ọmọkùnrin yìí da ọ̀rọ̀ yìí wò àwọn méjèèjì gbéra ó di ọ̀dọ̀ ọmọ lódò. Bí wọ́n ti dé ọ̀dọ̀ ọmọ lódò ni wọ́n múrin banú. Wọ́n ní ọmọ lódò mo wá ọ wá jalolo jalolo oní ń wá béèrè ohun mo fẹ́ jalolo jalolo káwá dọlọ́rọ̀ ká dọlọ́lá jalolo jalolo. Tí ọmọ lódò náà sì dá lóhùn wípé apẹja lódò mo ti gbọ́ jalolo jalolo. Ìgbà tí àwọn ọmọkùnrin yìí délé owó ti búrẹ́kẹ́, wọ́n dọlọ́rọ̀ wọ́n dọlọ́lá wọ́n di bọ̀rọ̀ kìnní láwùjọ. Tí wọ́n bá ti fóun kóhun wọ́n á tún gbọ́dọ̀ ọmọ olódò lọ pẹ̀lú olórin lẹ́nu. Ìgbà tó di ọjọ́ kan ọmọkùnrin yìí ronú ó ní pẹ̀lú gbogbo tó ń ní onílé onílẹ̀ ó ń di bọ̀rọ̀ kìnní láwùjọ òun lọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣàṣà ni ohun tó wọ́n tẹ̀ mọ́lẹ̀ nínú ìlú tí ò ní kú. Ó ní ṣé òun ò lè di alágbára ni kóun fẹ́ dakọ ní ọkùnrin. Ó ní wọ́n tọ ọmọ olódò lọ kóun fẹ́ lágbára lórí òrùn òṣùpá bó sì gbọ́dọ̀ ọmọ olódò lọ nìyí. Ó tún múrin banú ó ní ọmọ olódò mo tún dé jalolo jalolo oní ń wá béèrè ohun mo fẹ́ jalolo jalolo lórí òrùn òṣùpá jalolo jalolo. Báyìí nínú bí ọmọ olódò ó ní báwo ló ti ya láìmoore tó ó ti lówó ó ti lọ́rọ̀ ó di bọ̀rọ̀ kìnní láwùjọ ó tún wá fọ́ Olódùmarè ó ló fẹ́ lágbára lórí òrùn àti òṣùpá. Ó ní kí wọ́n padà sínú ahéré wọn. Báyìí ni gbogbo ohun tí ọmọkùnrin yìí ní ìṣerun làwọn àgbà fígbọ̀n náà fi sọ wípé wọ́n fi ọjọba ohun gunse àwure tó fẹ́ dolódùmarè ni. Ṣèbọ̀ rántí àwọn àǹfààní tó ti wá dọ̀tí rẹ̀ náà. Ṣèbọ̀ rántí wípé ìwà àjẹbánu ló fi lé dànù. Wọ́n fi ọ lóore kékeré kàkà kó o mọ̀ọ́re mo ṣe lóní kí náà ṣe gan-an. Wọ́n fi ọ sípò kíwọ náà lè jẹ́ èèyàn ó dépò tán ó joyè ẹni àtòjébọ̀ lọ́wọ́ tó lókù bàbá ẹni tí ó bọ̀. Wọ́n fọ̀ gòkè tán mo ṣe lòun wá bó ṣe rí ẹni tó fọ̀ gòkè lulẹ̀. Bí wọ́n ti ń bí ọ lọ́wọ́ ló ń bọ̀ òrùka ìwà ọ̀dàlẹ̀ rẹ o. Bí wọ́n bá ń bá lọ báyìí òun ti ń bínú ní sáì bí ọ. Bí wọ́n bá fi ọ jọba tó sì gunse àwure mọ̀ rántí wípé o ò lè dolódùmarè láéláé. Ipòkípò tá a bá wà orí ọ̀fẹ́ ni o. Àǹfààní látọ̀dọ̀ Olódùmarè pẹ̀lú ni ká lóore ká má bàa kábàámọ̀ nígbẹ̀yìn. Ààbòòrò.